Tani. Tani. Ẹ ká sọ bàbá. Níbi kòkó ni sọ́kọ̀ oṣù fẹ́ wọlé lẹ́nìyàn lórí. Ẹ má bínú sá. Èsì ò béèrè. Ọyọ. Ọyọ. Omi ti sẹ́nu lẹ́kọ̀ọ́. Wọ́n kọ jáde ọwọ́ àwọn olùbẹ́ tóbi mẹ́ta àbí mẹ́rin tẹ́lẹ̀ ni. Ṣúlẹ̀ kò tóbi tó yè. Ṣé ṣe sí? Mo fẹ́ rí Ọyọ ni. Akí ló ṣe? Bàbá mo fẹ́ rí ni, olú mi jì rì sàárù mi jì rì tó. Ṣé ìlọ ní tẹ́mi? Bàbá ṣe ti ya wèrè ni, ṣé mo jẹ tó ti kú? Akí ló dé kó mi ṣe pèlè mi lórí kí ìtẹ̀sí pẹ̀lú àti Ọyọ. Ọyọ. Kí ló ṣẹlẹ̀ ńlá yẹn? Ọyọ. Kí ló faruwo? Kí ló ṣẹlẹ̀ ńlá yẹn? Ọ̀gá. Báwo ni? Arábìnrin lórí. Oyin Ọyọ lù ní wọ́n ṣe ìlú ní jìbìtì ẹ̀mí wà ní bèrè ṣètò. Ẹ bọ̀ wá lọ́yọ̀ wá ìbọn lọ́yọ̀ wá ṣé o ti pé Ọyọ́. Ọyọ́. Ìrẹsà. Ọyọ́. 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 Ẹ káàán sà. Yẹ sà. Ọyọ́. Sáà ọ̀gá. Òun ká mi lóhùn ni. Sọ́rí sà. 70 years old man. Ọ̀gá. Báwo ni wọ́n ní ìwọ lárábìnrin bèrè? Madam kí ló ṣẹlẹ̀? Olú mi jìbìtì, olú mi jìbìtì owó ni. Ṣé ìlú ọ̀nìkà mi? Bàbá ẹ má ya wèrè. Ìwọ ṣì wọ ni mo pè sọ́rọ̀ fún. Báwo kó má bá wọn lọ́gbẹ̀ẹ́? Olólù ẹ ní jìbìtì owó. Àti jìbìtì ara. Hey! Obìnrin. Àti ẹ̀gbọ́n tó wó. Ìwo tún ni tara tó mí ìyẹn mi ìyẹn ọ̀rẹ́ sàn. Ọ̀gá ẹ̀gbọ́n tó mo pọ́n yín lé kan. Tí ìbá ṣe pé mo pọ́n yín lé. Tí ọpọlọ gbé fún àyín bá sọnù. Ṣé ti dírẹ́bà yín rìn lọ ni? Ẹgbẹ́ má fi mú omi òdì ìṣẹ̀ṣẹ̀ tẹ̀. Ṣé nàbá sì sì ní ìnàdà sẹ́lẹ̀? Ẹ wá bí pé kí ni jìbìtì ara? Ọkùnrin kọ́ ni yín. Mi ò mọ Fáṣà ni ẹ. Náà Ọyọ́. Ọ̀gá. Ṣorí gbogbo nǹkan tó kọ̀. Sọ́rí sà. Ọjọ́ ọmọ tí mo fẹ́ràn yìí. Ẹnìkan wọnú ilé mi ń pariwo ń béèrè ẹ̀. Ó tún yín sọ́ọ̀tì mi. Sọ́rí sà. Wó tán bá ti yanjú ẹ̀ tán kó o tilẹ̀kùn. And then mo fẹ́ 5 minutes. À ń jáde ńsìn. O gbọ́. Nonsense. Arábìnrin onímọ̀mọ́ oníjìbìtì ara ti tẹ̀mí. Ọ̀gá ti kí n máa lọ kí n bá gbèpè. Bàbá ṣe ti ń ja wèrè ni. A kì í ṣe mí pẹ̀lú ọ̀rọ̀. Ṣé kí máa lọ báyìí fún yóò yóò pé ni? Tí wọ́n tó bá jọ wà rí ọ̀gá yẹn tó kù bọ̀ wọ́n léyà kù jáde ní ìtọ́lá pé gbogbo yóò pé inú ilé yìí. Wọ́n ó ṣe ṣètò ìdájú pé mi fún ọ̀sẹ̀ bíbá ní ìlú ọmọ nínú ẹ̀yìn Ọyọ́ fún ọ̀sẹ̀ lọ àlọ́ gbọ̀ngbọ̀n ní sọ́gbọ̀ngbọ̀. Wèrè. Àwọn àgbẹ̀ṣe bá ní ìlú ọmọ nínú ẹ̀yìn ni.